Yorùbá bọ̀ wọ́n ní iṣẹ́ lóògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé ńkọ́, àtẹramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ, bàbá rẹ lè lẹ́sìn léèkàn. Wọ́n ní bó o bá gbójúlé wọn ọtẹ́ tán mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún kì í lè pẹ́ lọ́wọ́ rárá. Ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá báyìí nìyẹn kan. Báyé bá ń fẹ́ ọ lónìí, bó o bá lówó lọ́wọ́, wọ́n tún mọ́ ọ fẹ́ ọ lọ́la ni. Tàbí kó o wà nípò àtàtà. Ayé ó mọ̀ yí ọ sí tẹ̀rítẹ̀rí o. Ṣùgbọ́n ìwọ dẹni tí rágó tán, kọ́ wá rí báyé ó ti mọ̀ yín mu sí ọ. Ẹ̀kọ́ sì ń sọ ní dọ̀gá. Dákun ẹ̀yin mọ̀jẹ̀sí, múra kó o kọ́ dáradára. Ẹ̀kọ́ póríṣiríṣi. Bó ṣe sí ọwọ́ ni, bó ṣe ẹ̀kọ́ iléèwé kọ́ dáradára. Tó o bá rọ́pò ènìyàn tó ń fẹ̀kọ́ ṣẹ̀rínrín, dákun mọ́ farawé wọn. Ìyà ń bẹ fọ́mọ tí ọ̀gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sáàkì. Wọ́n fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, dákun múra ṣiṣẹ́. Ọjọ́ ń lọ, àsìkò tó dẹni kankan. Ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ. Bó o bá sì ti dàgbà, tó o rò pé kò sí tó o lè ṣe mọ́, irọ́ ni o. O sì lè ṣe ọ̀pọ̀lọpọ̀ yanturu. Ìwọ ṣá ronú jinlẹ̀ nǹkan tó o bá fẹ́ ṣe kó o sì tẹ̀lé. Kó o bẹ̀rẹ̀ sí í ṣe. Kókó ibẹ̀ ni pé ṣá bẹ̀rẹ̀ ǹtọ́ o bá fẹ́ ṣe. Tó o bá ronú pé ó bẹ̀rẹ̀ lọ́la, ó bẹ̀rẹ̀ lọ́tùnla, àkókò dúró dẹni kankan. Àti ṣe láyé yìí kò dúró dẹni kankan. Múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ó dáa, ó tún di ìgbà kan náà.